This is the first time in the history of Oyo State. Tia ni gomina to je wipe ko yan bi kan layo ninu gbogbo opin Oyo. This is say lo ni e lo lo ni bi. This is the first time. And elder bi bi lecture da so. A so wipe kilometer ti governor yi tin da lowo ni Oke Ogun for the first time is more than 200 kilometers. So e je ka preach yinrere governor wa yi fun awon ara ilu. Tori pe if this thing continues, if it continues, mo ba so yin ko to pare odun mejo ko si bi ti o ko ni ti develop ni o pe lowo gomina wa olori ti olorun gbe fun wa ni Oyo State engineer Oluwaseyo Omo Makinde ati igba keji wa baba Bayo Lawa ba mo fi ti le ilu Kishi awa dupe lowo gba awon councillors forum papa julo awon Oke Ogun fun initiative fun won ti won gbe kale ti awon yoko oje apere won awa fi imore han fun ise takutaku ti governor Seyi Makinde se si Oke Ogun wa lati wa wo pe awon councillor ta je 104 ni gbogbo Oke Ogun lati wa wo pe a fe ki governor Seyi Makinde tesiwaju o tun se ijoba ipinle Oyo lekan si baba wo a ri pe lenu ba ti baba wa barrister Bayo Lawa tun di deputy governor now fi le sile which to e pe rude o si ti efa apun ri gba ti won lo ti won de won so pe in fact awon ni problem rara so a fi emi moro han lori deputy governor ti won fu wa a de ni gbagbo pe pelu ogun olohun olohun je ki won jo sase ori lapapo so ile tan se le ni a fi wo ise ti gomina wa ti se Oyo State lati gba ti a ti bere di asiko yi ti won de yo nkan kan sile nbe lori pe boya fun loselu ati gogo ara ilu ko se ni kankan ti gomina yo sile lai se daada fun so ile ni awa councillor Oke Ogun la wa ro yi pe en to ba se ru nkan ti gomina wa se in to to ni pe ki a fun ni support ka si yin iru eni be bakan na mo ki awon honorable councillors ni gbogbo Oke Ogun ni ti an fi ti aya ojo ni si oto lati fi se ifilole second time his excellency engineer Seyi Makinde ti gbogbo wa si gba pe ni agbara lo Olorun yo ju se